eégún àárọ̀ ọ̀run Yes, sir. a fi ń ké pe àwọn ẹbí wa tí ó wà ní ọ̀run. Tí wọ́n ń bẹ lọ́run. Ṣé ìdí pàtàkì tí Olódùmarè ṣe fi wọ́n ránṣẹ́ sí ilé ayé nìyẹn gẹ́gẹ́ bí irúnmọlẹ̀ ni àbí ìdí mìíràn pàtàkì tó ń wà? Ṣé ẹ rí ohun tí irúnmọlẹ̀ eégún tí wọ́n ń ṣe lóde ayé fún wa? Bẹ́ẹ̀ ni bàbá. A lè kà á tán torí eégún jẹ́ irúnmọlẹ̀ tó jẹ́ ohun pàtàkì fún ọmọ ẹ̀dá ènìyàn láti máa bọ̀. Eégún jẹ́ irúnmọlẹ̀ pàtàkì fún ọmọ ẹ̀dá ènìyàn láti máa bọ̀. Ẹ wo gbogbo ayé lónìí ní ìsìn. Béèyàn bá sọ wípé òun ò ní ṣe téégún, òun ò ní ṣe téégún. Béèyàn bá ń ròde ọ̀run padà, wọ́n daṣọ bò lójú dẹ̀dẹ̀. Gbogbo wa ńlá ṣe kíni, ńlá gbé eégún rọ̀run. Ẹni tó bímọ tọmọ ṣaláìsí, tọmọ òun ti gba afẹ́fẹ́ ayé sára, tọmọ òun wá ṣe kíni tó ṣe bẹ́ẹ̀ padà, òun tóun ti ṣe kíni, ó ti lẹ́bí lóde ọ̀run. Nítòótọ́ lódodo a gbà wípé àtúnwá ayé wà fún àwa tí à ń ṣe kíni, tá à ń kúrò lóde bí báyìí, tá à ń lọ sí òde ọ̀run, àtúnwá ayé wà. Lọ́nà wo bàbá? Ṣe rí lílọ tá à ń lọ alọ́ngbórílẹ̀ ni, alọ́ngbórílẹ̀ lílọ tá à ń lọ. Béèyàn bá kú lónìí báyìí, bẹ́ẹ̀ ni bàbá, yóò ṣe kíni, yóò dóde ọ̀run lọ rojọ́. Ẹlòmíì ti kú láti bíi 4 years ago, láti bí àìmọye ọdún bíi mélòó kan sẹ́yìn náà, pé ẹjọ́ lè mọ́ tí ìkan títí dàsìkò yìí o. Torí Ifá sọ ò, Ifá ní kókó ogi ní òbèrè òjò. Adífá fún ẹjọ́ ń bẹ lọ́rùn ọmọ àròsunkún, ó lọ́wọ́ òwú ẹsẹ̀ ò sọ̀rọ̀, gbogbo wọn abágbélé ayé ṣe ńlá òróyìn. Sẹ́yìn nítòótọ́ lódodo à ń lọ sóde ọ̀run lọ rojọ́. Àmọ́ bá a bá ti rojọ́ tán, kò sóhun méjì tá a fẹ́ ṣe kíni, tá a fẹ́ lọ ṣe ju pé ká lọ gbórílẹ̀. A máa wá ṣe kíni, a lọ síbi tí a tún ti ń ṣe kíni, tá a tún ti ń gbé orí míì. Ìdí nìyẹn tí wọ́n fi mọ̀ pé ní ti wáyé mọ́. Ìdí nìyẹn táwa náà fi mọ̀ tá a fi mọ̀ wípé a ti ṣe kíni, àti wálé ayé rí mọ́. Tó wíwá tá a bá wá yẹn, èrè iṣẹ́ tá a kọ́kọ́ ṣe é lẹ̀, òun là ń bọ̀ wá ṣe kíni, òun là ń bọ̀ wá kẹsàn-án rẹ̀. Tóun la fi sọ wípé àtúnwá ayé lẹ̀san. Kò tí ì yé bẹ́ẹ̀ sà. So ẹ wá wo àsìkò ọ̀pọ̀lọpọ̀ àìmọye ọdún tí ẹbí wa yóò ṣe kíni, tí yóò lò lóde ọ̀run kó tó di pé yóò ṣe kíni, yóò láǹfààní àti padà wá. Irú àwa tí a sì jẹ́ ẹbí rẹ̀ tá à ń bẹ lóde ayé, tá a bá ń bọ eégún, kò tí ì yé báyìí sìn, ara àwọn tá à ń ké sí nìyẹn lóde ọ̀run. Ẹbí wa Èṣù, àwọn baba ńlá wa nìyẹn. Bá a bá sọ pé à ń bọ eégún, à ń bọ Èṣù, àwọn tí à ń bẹ̀ nìyẹn, ẹbí ọ̀run nìyẹn. Ṣé ẹ ń gbádùn mi? Ẹ wo ẹni tó lọ, tó ṣe pé àsìkò àti padà wá rẹ̀ ò tí ì tó láti wá jèrè iṣẹ́ ọwọ́ rẹ̀. Àsìkò táwa ń ṣe kíni, táwa ń sunkún ẹ̀bẹ̀ lóde ayé, láwa tá a jẹ́ ẹbí rẹ̀, táwa ń bẹ lóde ayé, táwa ń sunkún ẹ̀bẹ̀ yẹn, òun sì láǹfààní àti ṣe kíni, àti ṣe ọ̀pọ̀lọpọ̀ ìrànlọ́wọ́ lóde ọ̀run fún wa. Ẹ ń gẹ́tì mi? So ọ̀pọ̀lọpọ̀ lè máa wò wípé Ifá wo ló fìdí ẹ̀ múlẹ̀ wípé béèyàn bá kú, èèyàn ń padà wá sáyé. À ń padà wá sáyé o, à ń padà wá sáyé. Ọ̀wọ́nrísógbè sọ bẹ́ẹ̀ wípé ilé ayé lẹ̀san wà. Ọ̀wọ́nrísìdin náà sì tún sọ bẹ́ẹ̀ wípé ilé ayé à ń padà bọ̀ wá. Torí tá a bá wo ẹsẹ̀ Ifá Ọ̀wọ́nrísìdin, Ifá wí, ó ní ká súré títí ká fi lówó, ká bòrìn gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀ ká fi lọ́rọ̀.
ẹni tó wálé ayé tí ó ṣe nǹkan kan bí ti ń jẹun kò lè yẹ nìkan bí ẹni p'Olódùmarè rán wá sílé ayé lórí. Adífá fún Ọ̀rúnmìlà Ọ̀pìtàn, bàbá ó gbẹlẹ́sìn lọ́wọ́ ọlọ́yán, bàbá ó gbàdàgbà àwòtòmù, bàbá ó gba ọ̀kẹ́kẹ́ tí méyìn erin fan. Ọ̀rúnmìlà sáwo títí ó sáwo délé olóyè Ayùn. Olóyè Ayùn sunkún ẹkún ọmọ ní sun ìgbà tó lóyè Ayùn ó bí Àwòṣẹ́jú. Àwòṣẹ́jú ọmọ olóyè Ayùn ó dàgbà, ó tábù sí gàdà, ó tábù sí gèdè, ó lóun ò ní fẹ́ fá mọ́. Ó ní fá dúdú rẹrẹ bí omi, olórí pọ̀lọ̀ bí àdárìṣà. Wọ́n wá lọ rè ké sí àwọn ọjà ní pápá já ní lẹ́sẹ̀ já ní pápá já. Wọ́n wá lọ rè ké sí àwọn òhu wọn lójú wọn lẹ́sẹ̀ hu wọn lójúgun. Wọ́n ní Àwòṣẹ́jú ọmọ olóyè Ayùn, bó o bá dàgbàdàgbà, bó o lóòní fẹ́ fá mọ́, bó o bá kú láyé ọ̀run kin ló ń lọ, bó o tún padà wá ó tún bọ̀ wá fẹ́ fá. Ifá yìí jẹ́ kó yá pé Àwòṣẹ́jú ọmọ olóyè Ayùn, olóyè Ayùn lélẹ́yìí ìgbà tí ò tí ì rọ́mọ bí tójú ọmọ ń pọ́n. Ọ̀rúnmìlà ló dá Ifá fún un. Nígbà Ọ̀rúnmìlà dábàá fún un, ó yàn án lóhun ẹbọ gbọ́rọ̀ ẹbọ ń bẹ̀ òru. Irú ẹbọ tí olóyè Ayùn rú yìí, òun ló fún un láǹfààní láti ṣe kíni láti lóyún tó fi bí Àwòṣẹ́jú. Kó tó wá di pé yóò bí Àwòṣẹ́jú, Ifá ti ṣe ní kìlọ̀ fún wípé ọmọ tó fẹ́ bí yìí o, ìyàwó Ifá ni o, aya Ifá ni o. Àwòṣẹ́jú ló wá dàgbà tán, ó tábù sí gàdà ọ̀hún ló wá ṣe kíni ló bá lóun ò ní fẹ́ Ifá mọ́. Ó ní fá dúdú rẹrẹ bí omi, olórí pọ̀lọ̀ bí àdárìṣà. Wọ́n wá ní bọ́ ọ bá kọ̀kọ̀kọ̀ tó lóòní fẹ́ Ifá mọ́, bọ́ ọ bá kú láyé ọ̀run kin lọ ń lọ, ńgbò bá tún padà dé Ifá yìí náà ló ń ṣe kíni náà ló ń bọ̀ wá fẹ́. tó ẹ jẹ́ ká wo ntí Ifá wí láàrin yẹn. Ifá jẹ́ kó yá wípé à ń ṣe kíni à ń padà bọ̀ wá sí ilé ayé, à ń padà bọ̀ wá sí ilé ayé. Gbogbo àwọn tí wọ́n kọ̀ tán láwọn ò ní ṣe tégún lásìkò yìí, nígbà wọn bá padà dé wọn ó mú tégún ṣe lọ́kùnkúndùn. Gbogbo àwọn tó kọ̀ tán lọ pé àwọn ò ní ṣe Tifá lásìkò yìí, nígbà wọn bá padà dé wọn ó mú Tifá sí ní lọ́kùnkúndùn. So eégún jẹ́ òrìṣà, eégún sì jẹ́ irúnmọlẹ̀ pàtàkì. Eégún jẹ́ irúnmọlẹ̀ pàtàkì fún gbogbo àwa ẹ̀dá dúdú, gbogbo àwa adúláwọ̀, gbogbo àwa ọmọ ìran Yorùbá pátápátá láti ṣe kíni láti máa bọ. Òun ni a fi ń bẹ àwọn ọlọ́run wa, òun la fi ń bẹ àwọn ẹbí tá a ní lóde ọ̀run. Ìdílé léyìí tó Olódùmarè fi ṣe kíni tó fi dá àwọn ẹ̀dá wọ̀nyí, nítorí pé kíni ara wọn láti jáde, àwọn ni wọ́n láǹfààní láti lọ bá wa ní Olódùmarè lára. Àwa ò láǹfààní kankan, àbá àtira wa mọ́nú ilé látèní dọ̀la láì ṣe pa ní ẹ̀dá kan tá à ń pè tá a fẹ́ rán sí Olódùmarè. Olódùmarè ò ṣe kíni kò ní rí tiwa ro. Ẹni tó bá bẹ Ògún, tó bẹ Ọ̀rúnmìlà, tó bẹ Èṣù, tó bẹ eégún, nígbà táwọn eégún bá wòṣe rẹ̀, tí wọ́n wo ìwà rẹ̀, tí wọ́n wo inú mímọ́ tó fi ń lò ó, tó fi ń ṣe é, ìgbà yìí ni wọ́n ṣe kíni ni wọ́n tó lọ mọ́ gba ohun tó ń dùn lọ́kàn wá lọ́wọ́ Olódùmarè. Ṣùgbọ́n pé Olódùmarè gangan ó kàn déédéé yọ̀ǹda nǹkan fún àwọn ọmọ ènìyàn, kò ṣeé ṣe o, kò ṣeé ṣe o. Eégún jẹ́ ọ̀kan pàtàkì nínú àwọn irúnmọlẹ̀ tá a fi ń bẹ Olódùmarè láti yọ̀ǹda tó ń jẹ́ ẹ̀dùn ọkàn wa fún wa. Ìyẹn ni wípé bí Ọ̀rúnmìlà bó ṣe jẹ́ alárinà tàbí alágbàwí láàrin àwa ọmọ ènìyàn àti Olódùmarè, bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni eégún náà jẹ́ alárinà tàbí alágbàwí láàrin àwa ọmọ ènìyàn àti Olódùmarè. Bẹ́ẹ̀ ni àwọn yẹn ni wọ́n láǹfààní láti rí Olódùmarè, láti bá Olódùmarè sọ. Àwọn ni wọ́n ń gbọ́ ohùn Olódùmarè, àwọn ni wọ́n mọ ibi tí Olódùmarè wà tí wọ́n ti ń gbọ́ ohùn Olódùmarè. Ó dà bẹ́ẹ̀. Ẹ ṣeun bàbá.